atoto arere masalasin lata fe ko si gboro oluora lo gbon esusu dida esusu with Allah gbogbo muslimi ni le loko lajo leyin odi la kesi ka jo kole oluwa esu ta wiun ada ko korara gbogbo eni to darapo ni o jere owo ta fi pamo sinu banki oba okeki din agbana ki ba igberu ni baru owo be ati diru digba gbogbo eyan to ba lohun sowo laye nbi odan loju won oni lugbadi ofo bere latori egberun marun lo sosu tabi ta ba lagbara ju be lo ba lagbara egberun marun ko fadiwo o ba tun fe da gbogbo e lekan soso okuku da afokan si ni se yesu dida akole oluwa oni sun alapa owo ta fe bo lohun ilayi se ipinu rere ni ati di amore okan baba ti bere ka mo si je ko ja o madama da o lo sosu continuous ni todun a fi yipo esu eni ijukolu ki je ka gberu dori ka pakiti mole mo gba moran esu ka mo binti ninu owo fi gba ni nla lowo oluwa o ewe esu su awon ta fe da lo sosu ko to rasu ya lekan oso kilo tun ka ninu eja sunsun oba mi oke o si ni dun yin ni lada odan loju gidi wa laitala beni esusu with Allah ni lana ka gbogi ta gbe kale loju na ti kowo jo fun kiko masalasi nla ilu ara ni joba ibile ife lodun nipinle kwara pelu afojusun wi pe akojopo igba eyan to ba nda egberun marun 5000 naira lososu million kan naira ni yo je ni osu kan apapo re lodun yo si ma je 12 million naira pelu yonda olon sugbon bi a o lagbara to be ko diwo lati kopa o iba asegberun meji meta tabi merin eje ka kopa amo e wa gbo o esusu la pe a o ma da lososu yipo odun ni adayo wa idakure ku ko le su a o gbodo taku sona 60000 naira ni lodun fun gbogbo eni to fe da lekan gan ni gbe tan asuwon ifowopamọ ni UBA pelu account number 223-977-4442 telephone 0802-369-8789 tabi 0802-848-8374 ewe 0703-595-1734 esusu with Allah fun ora central mosque e ba wa dasi